ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ ní àṣálẹ́ òní, Olúwa fi ọ̀rọ̀ rẹ hàn fún wa. Jẹ́ kó tún wa ṣe, jẹ́ kó mú wa súnmọ́ ọ̀dọ̀ rẹ sí, jẹ́ kó mú wa kó ń gbẹni tí ẹ jẹ́, ká lè máa yìnyín títí. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa, Amen. Orúkọ mi ni Àlùfáà Kánọ́nì Adéríwígbé Gbẹ̀ngà láti ìjọ The African Church Cathedral, Ìta Ìyálóde. Mo fi àkókò ìdúpẹ́ lọ gbogbo ọmọ Ọlọ́run tí Olúwa lò nínú ìjọ náà láti ṣe onígbọ̀wọ́ fún ètò ti Lẹ́ǹtì ti ọdún 2020 yìí. Kí Olúwa Ọlọ́run ẹlẹ́sàn kó sun ẹ̀sán rere fún yín bí ẹ ti ń ṣe agbátẹrù iṣẹ́ náà ní orúkọ Jésù. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Àlùfáà Àgbà Venerable Samuel Adéyẹmí. Mo gbàdúrà fún ọ wípé òróró orí wọn kò ní gbẹ lórúkọ Jésù. Ohun tí a mú wá fún wa ní àṣálẹ́ òní, ó jẹ́ apá kejì ohun tí a ti bẹ̀rẹ̀ sí gbẹnu lé ní àná, tí a pè ní kíkóǹgbẹ ìmọ̀ Ọlọ́run. Ní àná a ti fìdí rẹ̀ múlẹ̀ pé àìní ìmọ̀ Ọlọ́run ó mú kí àwọn ènìyàn kan máa ṣe ségesège láàrin àwùjọ. Kò jẹ́ kí wọ́n wúlò fún ara wọn, kò jẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò jẹ́ kó wúlò fún àwùjọ. Ó sì yẹ kó jẹ́ pé a máa wúlò fún àwùjọ, a sì máa wúlò fún ara wa, a ó sì lè mú àlàáfíà bá àyíká àti agbègbè wa ni. Ó gbọ́dọ̀ di mímọ̀ fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi wípé àṣeyọrí tó ṣe gbòógì tí ènìyàn lè ní láyé, òun ni láti ní ìmọ̀ Ọlọ́run. Bí ènìyàn bá kàwé ní onírúurú ọ̀nà, ṣùgbọ́n tí kò bá ní ìmọ̀ ti Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ẹni tó kùnà nínú ìrìn àjò àyànmọ́ láyé. Nítorí náà, mo fẹ́ fi ẹni tí ó ní ìmọ̀ Ọlọ́run àbí ẹni tí kò ní ìmọ̀ Ọlọ́run, mo fẹ́ fi wí ẹni tó jẹ́ pé ó jẹ́ aláìsàn, ṣùgbọ́n tó jẹ́ pé gbọ́dọ̀ kégbàjarè lọ sí ọ̀dọ̀ àwọn dókítà tí wọ́n máa bá mú ìlera rẹ̀ padà bọ̀ sípò. Gbogbo ẹnikẹ́ni tí kò ní ìmọ̀ níbi gbogbo tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tí a ní ìmọ̀ títọ Ọlọ́run, ìmọ̀ kí lọ Ọlọ́run ń fẹ́, ìmọ̀ kí lọ Ọlọ́run ò fẹ́, a jẹ́ aláìsàn tá a nílò láti tọ Jésù wá. Jésù sọ ní ọjọ́ kan náà, ó ní pé òun kò wá fún àwọn tí ara rẹ̀ dá bí kò ṣe àwọn aláìsàn. Jésù ṣetán láti ran irúfẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́. Nínú ìwé Títù ní orí ìkíní ẹsẹ̀ 16, ọ̀rọ̀ Ọlọ́run wí pé àwọn kan jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nínú iṣẹ́ wọn, nínú fífi hàn pé lóòótọ́ wọ́n mọ Ọlọ́run tàbí wọn ò mọ Ọlọ́run, wọ́n kùnà níbẹ̀. Iṣẹ́ wa àti ìwà wa ló ń sọ bóyá a mọ Ọlọ́run tàbí a mọ Ọlọ́run. Nígbà tí àwọn ìwà wa bá tako ohun tí Ọlọ́run ń fẹ́ kí a wù ní ìwà ká a ṣe, ó túmọ̀ sí pé a kò mọ ohun tí Ọlọ́run fẹ́ ká a ṣe, a kò mọ ohun tí Ọlọ́run fẹ́ ká a wù ní ìwà. Nítorí náà Jésù ń pe gbogbo ẹ̀yin olùgbọ́ mi lónìí láti ní ìmọ̀ ẹni tí ó jẹ́. Ọ̀nà tá a lè fi gbà ní ìmọ̀ ti Ọlọ́run, òun ni ká a wo ohun tí Ọlọ́run ti sọ nípa rẹ̀. Torí Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tó ti fi ara rẹ̀ hàn láti ìgbà dé ìgbà, a sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ bó ti fara rẹ̀ hàn nípa àwọn bàbá ńlá wa nínú ìgbàgbọ́ lọ́kùnrin láti àti lóbìnrin, akọ wọn sínú ìwé mímọ́. Gbogbo wa gbọ́dọ̀ jí gìrì láti ka kí ni Ọlọ́run sọ nípa ara rẹ̀ nípasẹ̀ àwọn èèyàn wọ̀nyí. Nípa ìmọ̀ yìí, a jẹ́ kí a lè mọ kí ni ohun tí Ọlọ́run fẹ́ láti wípé kí a ṣe gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn rẹ̀ àti gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀dá rẹ̀ wá sílẹ̀ ayé. Bí àpẹẹrẹ, nínú ìwé Jọ́hánù orí 3 ẹsẹ̀ 2 wá sísàlẹ̀, a rí Nikodemu, ó pòǹgbẹ ìmọ̀ Ọlọ́run wá sọ́dọ̀ Jésù. Jésù sì fi ara hàn án nítorí pé òun ni Ọlọ́run ti rán láti fi ẹni tí òun jẹ́ hàn fún wa. Nígbà tí ó dé ọ̀dọ̀ Jésù, Jésù fi Ọlọ́run hàn ẹni tí Nikodemu jẹ́, ó sì rí ìgbàlà fún ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ìwé Lúùkù orí 19 ní ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 10, arákùnrin kan wà tá a pè ní Sakeu, òun náà kó ń gbẹ ẹni tí Ọlọ́run jẹ́, ó ti ń gbọ́ nípa rẹ̀. Nígbà tí ó sì tọ Jésù wá lórí igi sikamori, nígbà tí Jésù dé ọ̀dọ̀ rẹ̀, ó ní kó bọ́ sílẹ̀. Nígbà tí ó sì rí, Jésù sọ fún pé lónìí ní ìgbàlà ó wọlé rẹ̀. Mo pe ọmọdé àti àgbà, ọkùnrin àti obìnrin, ẹni tí Ọlọ́run rán wá sílé ayé tó sì fẹ́ jèrè ayé, tó fẹ́ jèrè Ọlọ́run níkẹyìn, láti kó ń gbẹ ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ gbígba Jésù ni Olúwa àti Olùgbàlà. Nípa yíyọ̀nda ọkàn wa láti má dùn ní ààyè ibi tó yẹ kí Ọlọ́run kó gún wá sí, àti láti máa ṣe ìfẹ́ rẹ̀ lójoojúmọ́ ọjọ́ ayé wọn. Bí a ti ń gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yìí, Olúwa kò ní kọ̀ yín sílẹ̀. Orí ọ̀fẹ́ láti bá jọba níkẹyìn, Olúwa kò dá sí é lórí. Àti olùsọ àti olùgbọ́, gbogbo wa a ò ní di ẹni ìtanù. Lórúkọ Jésù Kristì, Olúwa àti Olùgbàlà wa, Amen. Mo fúnpẹ́ lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí Olúwa lò nínú ìjọ Cathedral Ìta Ìyálóde African Church láti ṣe onígbọ̀wọ́. Olúwa yóò fọ̀pọ̀ rọ́pò fún yín. Lórúkọ Jésù Kristì, Olúwa wa, Amen.